Okay, and beloved children of God, we are inviting you to listen to a very wonderful program on every Friday, Oroishiti, that has to do with homes and families, and that has to do with the role of husbands in the home, the role of wives in the family, and the responsibility of parents to their children. And we know this is what we need at this end time. And you know that the Lord is going to bless you as you listen to that message, Oroishiti, coming up on Friday, every Friday. And as you listen to it, we believe the Lord is going to give you more understanding of how He wants your family to be, and for a progressive and successful and blessed family. The Lord bless you. Ọlọ́run Ísírẹ́lì, ẹ̀rù rẹ̀ ni mo bà o, ẹ̀rù jẹ́jẹ̀jẹ̀ tó pa Fáráò lára, bàbá mi ẹ̀rù tí ò ṣe é wò. Ọlọ́run mi, òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, Ọlọ́run mi, àwàwàwọ́ Olódùmarè. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o. Tó gbé Fáráò mi létí Òkun Pupa. Jìnnìjìnnì rábò ayé. Ẹ̀rù jẹ́jẹ̀yẹ̀yẹ̀ o. Ó dẹ̀tẹ̀ kó Míríàmù. Àbáríbítí o. Àárìnrìnrà bàtà. Nítorí bó ṣe. Àrá tó sún ní ọ̀run. Tí ayé mi títí. Arawa, olówó àkùnrin o. Omi mi tó milẹ̀ ayé kìjikìji. Ọ̀rọ̀gọ̀ jígọ̀ bàbá àwọn ẹrù. Àdáná bínú jó. Àdáná bínú jẹ́. Ẹ̀kẹ́rìn nínú iná. Iná tẹ̀rí bá fún bàbá. Iná tó jó ìgbẹ́. Tí ìgbẹ́ kò sí rún. Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé. Ọwọ́ tó mú àgbẹ̀ jáde nínú omi. Ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde. Ọbẹ̀ nìkan jà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú. Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mú mi. Aláṣà àgbà tó fa igi Kédárìyà. Agbẹ́gbẹ́ òkun, alùpùpù ọ̀sán, àkìlì inú ilé, àkìlì ojú ogun, àròdẹ́nà ọ̀la, àárọ̀ ọ̀rẹ́dẹ̀ ọ̀la. Aláàfin àjọ̀bọ̀, aṣúdẹ̀ ẹ̀rẹ̀mí òjò, ìlú ẹ̀yà ìdá, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn. Ẹ̀rù rẹ̀ tó bá Ọlọ́run. Ẹ jẹ́ ẹjọ́ nìyẹn lógo lálẹ́. Abẹ́rù Ọlọ́run ò ní gbà ní. Iná ò sí ọ̀run. Kábíyèsí.
jọba. Àwọn ọba ayé tó dáadé wà ní lọ́sùn mi. Wọ́n wẹ̀ gbogbo jọ́tọ̀ bọ̀ ọ̀run wá lóye wá. Adé yìí náà ládé rẹ̀ tó tó ọba. Nínú ọba Ẹ̀ka ọ̀run. Ìjẹ́ ìjọba ìlú mi. ọlọ́pọ̀ jùlọ Ìjẹ́ olúwa ni ó jẹ́ bàbá olúwa ní ẹ̀mí. Olúwa ní Ẹ̀wọ̀n wò lórí ohun tó la iná kọjá. Àwọn náà ṣẹ̀dọ̀ bàbá àgbẹ̀ wọn ní ìwọ̀n wa. Ẹ̀dẹ́ pé ìyá iwájú rẹ̀ bàbá ayérayé. Ọlọ́run tí ò lè jẹ́ tó tó ọba. Ẹ̀sán sára sí olúrun máa wọ̀. Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó bá òun. Ẹ̀rù ó bá òun. Ọlọ́run tí ò ṣe yájú sí. Bẹ́ẹ̀ni, mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ wà nílé, ẹ̀yin mọ́mì, ẹ̀yin bàámi, ẹ̀yin ẹ̀gbọ́n mi gbogbo ẹ kú dédé àsìkò yìí. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, ire létí yín á máa gbọ́. Ojú tẹ́ ẹ fi ń wò wá, ire lójú yín á máa rí. Ẹ kú dédé àsìkò yìí, àsìkò ìmúra ọdún. Ọdún tó ń bọ̀ lọ́nà yìí a ó jọ rẹ́mi ṣe ni lórúkọ Jésù. Ọdún tó ń bọ̀ lọ́nà yìí kò ní bá yín nínú èèpẹ̀ lórúkọ Jésù. Kò ní bá yín lọ́sibítù lórúkọ Jésù. Kò ní bá yín nínú sàárè. Kò ní bọ́mọ yín lọ́gbà ẹ̀wọ̀n lórúkọ Jésù. It is well with you. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbàlagbà. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin pèdèpèdè, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ayé. Gbogbo yín la kí níbẹ̀ yẹn pé ẹ kú dédé àsìkò yìí o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, ire létí yín á máa gbọ́ lórúkọ Jésù. Ẹ ò ní gbúròó ibi lórúkọ Jésù. Ẹ kú kalẹ̀, ẹ kú dédé àsìkò yìí. Bẹ́ẹ̀ bá ti ṣí ẹ prógrámù yẹn, ẹ jọ̀wọ́ ẹ bá wa tara ṣàṣà kẹ́ ẹ ṣí ẹ prógrámù yìí. Ẹ jẹ́ kó kárí ayé, kẹ́ ẹ jẹ́ kí àwọn ìdílé kan jẹ àǹfààní Ọlọ́run nínú ayé yín níbi tẹ́ ẹ bá ti ṣí ẹ prógrámù yẹn. Lórúkọ Jésù, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo ọwọ́ tó ṣí ẹ prógrámù yìí lórúkọ Jésù. Ẹ ó sì ríre gbámú lórúkọ Jésù. Bẹ́ẹ̀ bá ń gòkè lọ ẹ̀ ní jábọ́ lórúkọ Jésù. It is well with you, sir. Bàbá ẹ bá ń káwọn tó wà nílé, ẹ bá ń kí wọn. Ẹ kálẹ̀ ẹ̀yin èèyàn wa o, àdẹ̀kù múra ọdún o, gbogbo èèyàn wa lágbàáyé tẹ̀ ń gbọ́ wa ni àkúmúra ọdún Ọlọ́run á ṣe kí ni á wà pẹ̀lú wa o. Àmín Ẹ Jésù. ṣé o tẹ́ tún jọ́ ẹ wa lónìí lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí lálálẹ́ prógrámù tó máa ń pè lálálẹ́ Friday bẹ́ẹ̀ ló máa ń wá sétí ìgbọ̀nyín pípẹ́ tí ẹ̀rá gígábáìtì pẹ̀ fi ń wò wá àtọ́jú tẹ fi ń wà ní mo ní ojú yóò ní fọ́ lórúkọ Jésù Ọlọ́run tó mú abẹ̀rẹ̀ January a tún máa parí December lórúkọ Jésù àti ní àti ẹ̀yìn nǹkan ní wọ́n ò ní yọsùn lórúkọ Jésù ẹ ṣé púpọ̀ ẹ ṣé. Atúnika fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí tẹ́ kí wa kú oríire nígbà tọmọ wa ń ṣọjọ́ bí. Thank you so much, we really appreciate you all. Adúpẹ́ àtọ́pẹ́dá a ò jọra wa lójú o. Gbogbo ẹ̀yin tẹ́ kọ̀wé ránṣẹ́, ẹ̀yin tẹ́ pè wá àtẹ̀yin tẹ́ pè wá, the Lord will bless. Gbogbo ẹ̀yin tẹ́ ti gbàdúrà fún wa, àdúrà yín á gbà lórí ayé wa. Ẹ ṣé àdúpẹ́. Abala ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ráńpẹ́ òun la tún ń lọ lálẹ́ yìí. Àròjinlẹ̀ ni mo pè é, ìpè ká ṣe jẹ́jẹ́. Gbogbo bí tẹ́ ẹ bá ti ń gbọ́ wa lókè pẹ̀lẹ́ ní gbogbo bí tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, ọmọdé ló ń gbọ́ wa, àgbà ló ń gbọ́ wa ni. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀sọ́ láyé yìí mà gbà, ayé gba jẹ́jẹ́, ẹ jẹ́ afẹ̀sọ̀ ṣe. Olówó ayé fẹ̀sọ̀ ṣe ilẹ̀ ń yọ̀ nìyàn. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ayé ẹ fẹ̀sọ̀ ṣe ilẹ̀ ń yọ̀ nìyàn.
gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípò gíga ènìyàn á máa ṣubú ọ̀rọ̀ ìṣítí ráńpẹ́ ni mo pè é tó bá ń dùn fún ọ lénìí má fọ̀rẹ́ rẹ ṣe yẹ̀yẹ́ torí kò ní lórí kò sẹ́ni tó mọ̀la tó o bá rí jẹ lónìí má fẹni tí ò rí jẹ má fi ṣe yẹ̀yẹ́ o torí pé òní lórí kò sẹ́ni tó mọ̀la bọ́lọ́run bá gbé ọ lọ́wọ́ sókè lónìí tó o wà lókè má wá àwọn tó wà nílẹ̀ bí ẹni pé wọn ráyé gbé torí pé wọ́n gan tó o wà lókè o ò mọbi tí wàá ti bára rẹ lọ́la bóyá onídìílé aláyọ̀ lónìí tẹ́ ń ṣe I love you I kiss you torí tọrùn má wá àwọn títí tí wọn ò ṣe déédéé wọn má kà wọ́n kún ẹlẹ́ṣẹ̀ má dá wọn lẹ́bi torí pélẹ̀ tí ó mọ́la ìwọ gan mọ́ ilé ayé yìí láti rólówó tó padà wá dẹrú o ilé ayé yìí lòbìrí tí ń yí tó sì ń yí kan tó ń yí ẹni tá a ti rò pé kò lè dára fún mọ́ lòbìrí ayé sì yí kan Ọlọ́run sì rántí ẹ̀ sí rere ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun bóyá oníwèé ìgbélu ni má wo ẹni tí ò tí ì níyànyànyàn bí Ọlọ́run ò lè gbàdúrà mọ́ wo òkè òkun yín láwa o àti rẹ́ni tó fún níwèé ẹni tó ní páálí pupa tó tọ́rí sí orílẹ̀-èdè yìí wọ́n sì tún gbà padà lọ́wọ́ ẹ̀ àròjinlẹ̀ ni mo pè é ronú kó ròjinlẹ̀ dáadáa wo torí pé o bímọ lónìí má wo ẹni tí ò tí ì bí má wo yànyànyàn bí ẹni pọ́lọ́run ò ní dá lóhùn mọ́ ogójì ọmọ òtó Ọlọ́run lù pa níjọ́ kan ṣoṣo gbogbo ipòkípò tí ẹ̀dá bá bára ẹ̀ láyé mọ̀ wípé kì í ṣọgbọ́n orí rẹ kì í ṣe agbára rẹ kì í ṣe ìwé tó kà kì í ṣe bó o ṣe tó lọ ṣe wà níbẹ̀ àánú lórí gbà tọ́lọ́run bá ṣàánú rẹ mọ́ wà wọn tí ò tí ì ráàánú gbà bí ẹni wípé wọn yẹ ní àánú tọ́lọ́run bá rántí rẹ sí rere tó o mọ̀ wípé Ọlọ́run ètò ni ó rántí rẹ sí rere lẹ́nìí àwọn tó wà lórí kíù tó wà lórí ìlà torí pé o wà níwájú ló ṣe kàn án àwọn tó tò sẹ́yìn máa wò wọ́n bí ẹni pé wọ́n ní déwájú ìgbàláyé o ayé ń yí kan nìyàn ayé ń yí kan lọ́wọ́ ń yí kan tálíkà àdúrà mi ni wípé ìgbà tó dára ni ó mọ̀ yí kan gbogbo wa lórúkọ Jésù ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ jẹ́ a sọ̀rọ̀ sọ wò ẹnu èèyàn báyìí ó máa ń pànìyàn àti lẹ́ni tó sọ̀rọ̀ tó sì sọ rí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ ò ní sì sọ lórúkọ Jésù o ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run mo dọ́dọ̀ ẹ̀yin náà ẹ fẹ̀sọ̀ ṣe ẹ ṣe pẹ̀ ìfàmì òróró yàn tẹ́ ẹ ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ lò pẹ̀lẹ́ ẹ fẹ̀sọ̀ ṣe ẹ apply ọgbọ́n Ọlọ́run sí ìmọ̀ràn ní o mi ò tó yín bá wí o torí bàbá àti ìyá lẹ jẹ́ fún wa nínú Olúwa ṣùgbọ́n ẹ máa rántí wípé àwọn tó gbóná jù yín lọ àwọn ògbóǹtarìgì wòlíì wọ́n ti kú àwọn bàbá lọ́lá ń forúkọ wọn gbàdúrà àwọn dà lónìí àwọn ìránṣẹ́ Ọlọ́run àwọn wòlíì ńláńlá àwọn dà lónìí à ń rántí wọn ni ilé ayé yìí ò lọ títí ọ̀rọ̀ sí tí ẹ̀mí ráńpẹ́ ni ẹ jẹ́ ká bọ́ sí abala tó kù Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hello, Mommy. Hello, daughter. How are you? I'm fine, Mommy. How are you, too? I'm fine. So cold. Oh, I can see you look so cold. How are you today? I'm fine, but it's really, really cold, honestly. Sorry. You just have to be. There's nothing we can do about it. Okay, Mommy, I love your hair. So beautiful. Thank you. Mommy, you're looking so young every day. Wow. Thank you. You're welcome, Mommy. Thank you. So what are you doing on your phone? I'm just checking some messages and I want to reply them back. That's what I'm doing. Okay. I love your dress. Wow, thank you. It's beautiful. Mom? Yes, darling.
There's this person I would like to introduce to you. That's lovely. My Good. friend. Your friend? Yes, Mom. Wow. Yeah. Tell me more about your friend then. Okay. Well, this person is someone I would like to spend the rest of my life with. Wow. Yes, Mom. That's a good news. That's a good news. That's a good news. I've been expecting that before. Yes, That's good. Thank you, Mommy. You're welcome. Yeah, we graduated from the same school. Good. Yeah. What does Olushola do for a living? Well, Mom, we're still trusting God for a good job. And I believe the Lord will give him a good job, Mom. Trusting God Yes, Mommy. for a good job. Yes, Mom. So, are you telling me you are trusting God? Are you telling me he doesn't have anything doing at the moment? Mommy, So- we're trusting God. Can you let me talk? Okay, Mommy. I know you are trusting God. Somebody that cannot feed himself, talk less, he will feed you. Are you telling me you are bringing an handicap to this family? You telling me you are bringing a liability to this family again? When you know we have nobody, I expect you to go out there and bring a successful man into this family. I expect you to bring a very great and productive man into this family. You know we don't have anybody. I spend a lot on you. And you are telling me now, after I spend all I have on you, you are telling me now your husband is still trusting in God. Hey. Oh my God. Irú ọmọ wo lélẹ̀ gan-an? Ṣé mi mo bí ẹ ṣá? Àbọ̀pàrọ̀ ẹ lọ hospital mọ́ mi lọ́wọ́ ni. What do you know? How old are you? I'm your mother. I'm your mo bí ẹ. Mommy, why are you Yes. so concerned about material things? Can't you Material just things. put the spiritual things into consideration as well? Spiritual. Mommy, Spiritual. spiritual things controls the physical things. Mo Mommy, gbé. please. Spiritual. Please, Kí ló mọ̀ tó Mommy. ń jẹ́ spiritual? Do you know what spiritual mean? Don't you know they will first see the physical thing before they see the spiritual thing? If you are not dressed well, which husband will see your spiritual dress? Can anybody see your spiritual dress? I'm talking about your physical something. You have to be okay physically before you be talking about spiritually. Kí ló ń try láti kí ló ń gbé ṣeré ìwọ ọmọdé yìí? Huh? Your presence needs to be alright before you can be able to think about the future. Come on, think, ronú ẹ wò. Search for somebody that has future Mom, and present. Mom. Yes, daughter. He has a very good and a bright future. Shut up your mouth. What do you know about future? When there is no present, can future exist without present? Eh? Can future exist without present? Don't you know that your present is the most important thing? The present will talk about the future. Mommy, Yes. fearing. He God- loves God and he loves me. Is God friend? Is that what I'm telling you? Show fẹ́ gbọ́rọ̀ ni. Is God friendly? God friendly will bring you, will put food on your table. God friendly will give you money. God friendly will clothe you. Ronú ẹ wò. Ìwọ nìkan ni mo bí mo kó bá mi wọ́n mọ yìí. Jẹ́ kí àwọn ọ̀rẹ́ mi jẹ́ ká jogún bí àwọn ọmọ gbé ẹ̀kọ́ ẹ̀kọ́ ọmọ tí mo bí. It's okay, Mommy. It's okay, Mommy. It's alright, Mommy. But Mommy, you know I deserve to be happy. Please. Kí ló mọ̀ náà pè ní happiness? I'm not happy you are saying you deserve to be happy. I know you deserve to be happy. But you need to make me happy as well. Okay. Make me happy. Okay, Mom. Okay, it's okay, Mommy. Please, make me happy. Bring a successful man into this home. Please, don't let my friends be mocking me. Má jẹ́ wọ́n
fi mí ṣe yẹ̀yẹ́ mọ́jà yóò ṣe ẹlẹ́yà mi. ẹ káàbọ̀ padà sórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ ṣí ẹ prógrámù yìí káwọn màmá kankan lè kẹ́kọ̀ọ́ nínú fíìmù yìí. We are doing this film not to kì í ṣe pé bóyá owó là ń wá níbẹ̀ but just to bless a family díẹ̀ ká kàn lè ṣí àwọn ìdílé kan ní etí nípa tó ń pè ní ìdílé a lot of things níbẹ̀ the Lord will bless you. Ẹ jọ̀wọ́ ẹ bá ṣí ẹ program yìí ayé màmá kan lẹ rí yẹn o màmá tó jẹ́ wípé luxurious something ni kò fẹ́ ọjọ́ iwájú ṣùgbọ́n ìsinsìnyí ló ń fẹ́ fún ọmọ ẹ̀ ọjọ́ ọ̀la kò kan màmá yẹn ṣùgbọ́n èní ni màmá bá èní náà bá dòwò pọ̀. àwọn yẹn ní bíbélì bá wí kí ẹ má ṣe ṣàníyàn ọ̀la. àwọn yẹn náà máa kó ti bíbélì yìí pé ẹ má ṣàníyàn ọ̀la ó ṣe àníyàn ọ̀la ó pèsè fún ara rẹ̀. The Lord will bless you tonight in the mighty name of Jesus. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí talẹ́ yìí. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí talẹ́ yìí ó máa lágbára púpọ̀. N tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí òun náà la pè ní complete father. Ẹni tó bá mọ bàbá mélòó níbẹ̀ yẹn bá mi invite àwọn bàbá wá sórí program yìí lálẹ́ yìí. Torí a ti sọ̀rọ̀ nípa àwọn màmá, a ti sọ̀rọ̀ nípa àwọn obìnrin rere, a ti sọ̀rọ̀ nípa ọlọ́gbọ́n obìnrin, a ti sọ̀rọ̀ nípa gbogbo a lot of things láti bí ọ̀sẹ̀ bíi mélòó obìnrin ipa tí obìnrin ń kó how you can take care of your husband, how you can protect your home, gbogbo ẹ̀ láti sọ ẹ̀yẹn lọ́wọ́. Gbogbo àwọn program ó wà lórí YouTube, ó wà lórí page ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, ó wà lórí page èmi náà ẹ̀rí a ti ń sọ gbogbo ẹ̀. Àwọn dádì náà mo rò pé àwọn dádì náà ó yẹ káwọn náà gbọ́ títí wọn ní sáà tá a wà. Yẹ bá mi invite a lot of father onto this platform. Ẹ jẹ́ àjọ ṣàsọyé pọ̀, ẹ jẹ́ àjọ gbara wa nímọ̀ràn lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, ẹ jẹ́ àjọ ṣíra wa létí nínú ìwé mímọ́, etí inú gbogbo wa ò ní di lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ wà níbẹ̀ yẹn farabalẹ̀ o, ẹ kẹ́kọ̀ọ́ púpọ̀ nínú ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí talẹ́ and the Lord will bless you in Jesus name. Abẹ́ ǹsọ́ ńlẹ̀. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí ní àṣálẹ́ yìí ni à ń pè ní a complete father. Bàbá tó pé. Bàbá kan wà tí ò pé. Àwọn bàbá kan wà tí ò pé. Àwọn bàbá kan àwọn bàbá yẹpẹrú kan wà. Àwọn bàbá kan wà tó yẹ pé wọ́n kàn ń jẹ́ bàbá ni ṣùgbọ́n bàbá iṣẹ́ bàbá yẹn kò jẹ́ yọ nínú ayé wọn. Àwọn bàbá kan àti ṣó wọn ní last week náà bàbá kan náà ni àpẹẹrẹ bàbá kan náà lẹ́rí lọ́sẹ̀ tó lọ nínú ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí. Bí àwọn ìyá wa ṣe sọ a ti sọ̀rọ̀ nípa obìnrin onírẹ̀lẹ̀ ṣùgbọ́n ní àṣálẹ́ yìí àwọn bàbá wa ni a fẹ́ bá sọ̀rọ̀. A lè fẹ́ kí àwọn dádì wa gbogbo ibikíbi tí ẹ bá wà ẹ mú ìjókòó yín. A kàn fẹ́ ṣí etí inú wa ni pé tó máa ń pè wá ní bàbá kì í ṣe nǹkan tó kàn lè mọ pè wá lásán ni a ní láti máa ní ó ní ojúṣe kan tó yẹ ká máa ṣe kí ni o tó yẹ ká máa ṣe kí náà tiẹ̀ ń pè ní bàbá tó pè bàbá jẹ́ adarí inú ilé. Bàbá jẹ́ adarí bẹ́ẹ̀ ni bàbá jẹ́ ẹni tó jẹ́ olórí inú ilé. Wow. A father must be what a head of the family. Ẹ tó bá wọnú ìwé bíbélì wa ìwé Genesis ẹ bá wa kà á Genesis 18:19. Ohun bíbélì sọ fún wa ó ní for I have chosen him so that he may command his children and his household after him to keep the way of the Lord by doing justice and righteousness. Ó ní 18:19. Ó ní Ọlọ́run sì wí pé Sára aya rẹ̀. No, Genesis ni o. Genesis 18:19. Oh, sorry. No problem. Genesis 18:19. Ẹ fẹ́ bá wa kà ní èdè Yorùbá ni o. Genesis 18:19. Nítorí tí mo mọ̀ ọ́ pé ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀ kí ó má bàa pa ọ̀nà Olúwa kí wọ́n máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́ kí Olúwa kí ó lè mú ohun
tí ó ti sọ fún Abrahamu wá. ẹ ṣe ó ní bàbá gbọ́dọ̀ jẹ́ kí olórí ilé à ń sọ̀rọ̀ pa a complete father. Bàbá gbọ́dọ̀ jẹ́ sábà tí wọ́n ní ìwé Genesis kan náà 3:16 ó ní Bíbélì Ọlọ́run sọ fún obìnrin ó ní to the woman ó ní your pain will surely multiply. Ó ní in pain you shall what? You shall bring forth nínú ìrora nínú ìnira lẹ́sẹ̀ máa ṣe kí lẹ́sẹ̀ máa lóyún. Ó ní ṣùgbọ́n kí ní kan ló wá parí tó fẹ́ ó ní ṣùgbọ́n ọ̀dọ̀ ọkọ rẹ ní ìfẹ́ rẹ aṣe kí ni o yóò máa fà sí. Abálájọ táwọn obìnrin máa fi ń nífẹ̀ẹ́ ju ọkùnrin lọ. Bẹ́ẹ̀ni ó ní ṣùgbọ́n Bíbélì ti sọ ní ṣùgbọ́n ọ̀dọ̀ ọkọ rẹ ní ìfẹ́ rẹ yóò máa fà sí. Ìwé mímọ́ pé so ọ̀dọ̀ bàbá ní ìfẹ́ aya aṣe kí ni o a máa fà sí. Ọ̀dọ̀ bàbá ní ìfẹ́ ọmọ a máa fà sí. To become a complete father you must be an head of the family. Bàbá ṣe kí ni o bàbá jẹ́ olórí ilé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ọkùnrin ni Ọlọ́run ṣe kí ni o ló kọ́kọ́ dá. Bẹ́ẹ̀ni ọkùnrin ni Ọlọ́run kọ́kọ́ dá kó tó kí ni o kó tó dá onígbà tó wá wò ó ní kò dẹ̀ dá kí ni o kí arákùnrin yìí kó wà ní òun nìkan ṣoṣo. Ẹ̀mí ó ṣe olùrànlọ́wọ́ bí rẹ̀ fún. Nígbà tí Ọlọ́run kọ́ dá ọkùnrin kí ló ṣe kí ni o ó wá dá obìnrin. Ọlọ́run dá ọkùnrin láti ṣe olórí ohun gbogbo. Nínú ìpàdé òun la máa rí pé tí ó bá ti rí nínú ìdílé tí obìnrin tó bá ti fẹ́ máa assume the position of an head that house will scatter. Tóbìnrin bá fẹ́ máa ṣèṣe olórí. Tí obìnrin fẹ́ máa ṣèṣe orí obìnrin ò gbúdọ̀ ṣèṣe orí nínú ìdílé àfi tí obìnrin yẹn bá jẹ́ obìnrin tó dá nìkan wà. Ṣùgbọ́n tí obìnrin bá ti ní ọkọ ní orí kò gbúdọ̀ ṣe ìṣe orí. Tí obìnrin bá ti ń ṣe ìṣe orí inú ilé yẹn máa túká ni. Torí pé Ọlọ́run fi àṣẹ rẹ̀ sílẹ̀ pé ó ní ọkùnrin gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ jẹ́ olórí ohun gbogbo. So tó bá ti rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ẹ̀hán ní kìnìkan tó bá ti ń pàṣẹ èmi náà máa pàṣẹ. Tóbìnrin bá ti ń jẹ́ apàṣẹ wá nínú ilé tí ọkọ rẹ̀ ò lè sọ̀rọ̀ mọ́ ilé yẹn máa túká. Ẹ̀yin mọ́mì ṣe gbọ́ ẹ má do ipò mọ́ dádì lọ́wọ́ nínú ilé o àwọn dádì lọ́lọ́run fi so lórí ẹ má bá jìjà orí nínú ilé o. Bẹ́ẹ̀ni tẹ́bá tún wọnú ìwé Ephesians 5:24 yẹn ó ní for the husband is the head of the wife. Ó ṣe mí láàánú pé ayé ọ̀làjú àwọn èèyàn wa wọ́n ti dá orí Bíbélì kodò. Dorí ẹ̀ kodò wọ́n sì Bíbélì tú. Ń jáde mọ̀ ni pé Ọlọ́run àná Ọlọ́run òní Ọlọ́run ìgbà gbogbo ni Ọlọ́run tí ó ti rí kí ni ó ti rí òpin láti ìbẹ̀rẹ̀. Ó ti rí òpin láti ìbẹ̀rẹ̀ ṣùgbọ́n àwa ti gbàgbé yẹn. Ọlọ́run mọ̀ yìí pé ọkùnrin ló gbọ́dọ̀ mọ ṣe kí ni o ló gbọ́dọ̀ jẹ́ olórí ilé ṣùgbọ́n a ti fi ayé ọ̀làjú sí a ti fi technology sí. Ọ̀làjú yìí náà ló ń bayé jẹ́ ọ̀làjú yìí náà ló ń túlé ká ẹ̀rí ẹ̀ bá aráwọ̀n kan bàbá kan láàrí lórí social media tó sì gbéyàwó ẹ̀ tó sì gbé sórí social media tó di pọ́njà ọ̀làjú yìí náà ní túlé ká òun ni ò jẹ́ kí ìgbéyàwó last bíi tàtijọ́ mọ́. Bẹ́ẹ̀ni bàbá tó pé tí bàbá bá fẹ́ pé ó gbọ́dọ̀ ṣe kí ni o ó gbọ́dọ̀ jẹ́ olórí ilé ó gbọ́dọ̀ jẹ́ awakọ̀ ilé ó gbọ́dọ̀ jẹ́ adarí ilé ó gbọ́dọ̀ jẹ́ awakọ̀ ilé ìmọ̀ pé awakọ̀ is the head of the transport. Must be a driver of the house. Awakọ̀ òun ni olórí ọkọ̀. Kọ̀ńdọ́tọ̀ kì í ṣe olórí ọkọ̀. Ìyẹn ara Nàìjíríà passenger nílùú wa bíbí yìí tí ẹ bá ń wa ọkọ̀ lọ tí ọlọ́pàá bá mú ẹ ọlọ́pàá ò ní bá passenger sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ọlọ́pàá will never stop a passenger but he will stop the driver of the vehicle. Bẹ́ẹ̀ni. So tí ìṣòro bá dé bá èèyàn nínú ilé olórí ni ìṣòro ọkọ máa ń dé bá. Èyí tó ṣe kí ni o èyí tó ṣe ọkùnrin. So bàbá jẹ́ olórí àti awakọ̀ inú ilé wa. Bàbá à ń sọ pé bàbá jẹ́ olórí ilé a sọ̀rọ̀ pa pé apàṣẹ wà o. Torí ọ̀pọ̀lọpọ̀ bàbá mi tó dé tó sọ pé wọ́n ti jẹ́ olórí ilé ẹni tí wọ́n ti sọ òní finance no. A father must influence his family. A father must influence his family by providing for the household. A ti pèsè fún ilé ẹ̀. Bẹ́ẹ̀ni a father must work torí kó jẹ́ orí ó gbọ́dọ̀ ṣe kí ni o. Ó pèsè fún ilé ẹ̀. Ó gbọ́dọ̀ pèsè fún ilé ó gbọ́dọ̀ pèsè fún ọmọ ó gbọ́dọ̀ pèsè fún aya tí ọkùnrin bá ti wà tí o bá ti pèsè fún ayé kí ni Bíbélì sọ níwèé Timothy. Wọ́n ló sàn ju aláìgbàgbọ́ gan lọ. Bíbélì ni ó sàn ju aláìgbàgbọ́ lọ. It's worse than infidel than an unbeliever. Ọ̀rọ̀ yìí wá ń bá èmi àti èyí àwọn tá a jẹ́ ọkùnrin. Are you a complete father? Àwọn bàbá kan wà kankan bímọ
òun ni wọ́n ọlọ́run kan dá wọn láyé àwọn bàbá abímọmọ wò àwọn bàbá pé kankan sùn gbalaja ẹ̀rí níbi pé ká bímọ ọ̀gá ni wọ́n ṣùgbọ́n ká tọ́mọ ànírí wọn bẹ̀ ká sanwó olé ànírí wọn bẹ̀ ká ràwé fọ́mọ ànírí wọn bẹ̀. ìgbàdé owó olé yẹn mo sọ ọ̀pọ̀lọpọ̀ yẹn a father must provide. Let me tell you something. An head, ibi tó máa ń pè ní orí àwọn Yorùbá ní ṣe kí ni o ní wọn kì í fi tẹ ilẹ̀. Nígbà tó jẹ́ olórí tó jẹ́ bàbá tó pé tí ò san owó ilé, a father must provide shelter regardless of what happen. A father ó ní obìnrin kan ó ṣe àpẹẹrẹ nígbà táwa Nàìjíríà nígbà yẹn ọkùnrin ẹ̀ ò ní ọkọ ẹ̀ ò ní iṣẹ́ ṣùgbọ́n ọkọ yẹn ń struggle láti kí ni o láti fi ṣòye pé òun wá iṣẹ́ òun provide fún ilé. Wọ́n dẹ̀ ní àwọn ọmọ tó pọ̀ kí ló àwọn ọmọ dẹ̀ mọ̀ yí pé kí ni o bàbá yẹn ò ní iṣẹ́ àwọn ọmọ dẹ̀ mọ̀ yí pé bàbá àwọn ṣe kí ni o ó ń struggle kí ló mọ̀ tí yẹn máa ń ṣe tí yẹn bá ti ṣiṣẹ́ lọ tó bá ti ṣiṣẹ́ lọ ó máa fún bàbá yẹn ló máa fún ní owó kó fún àwọn ọmọ àwọn ọmọ ò lè bá lọ bá ìyá kan sọ pé mọ́mí mo fẹ́ gbowó school o obìnrin yẹn mọ̀ yẹn pé bàbá yẹn gbóngbóyè ojú ṣùgbọ́n òun ló máa fún ní owó yẹn àwọn ní dádì wa o àwọn ọmọ yín o ìyàwó ló fún lọ́wọ́ o dádì wa o àwọn ọmọ yẹn ó nídìí owó òwe o owó tí ẹ̀wọ̀n yẹn fún òun láṣẹ kí ni o wọ́n ṣe wá fún àwọn ọmọ ó bu àṣírí ọkọ ẹ̀ nítorí obìnrin yẹn sọ ni pé even though o ò tí ì débẹ̀ o ṣùgbọ́n ọwọ́ ọkùnrin ló yẹ kó kí ni o ó ti máa jáde wá torí ọkùnrin ló lùpèsè torí ọkùnrin ni olùpèsè owó ilé wọn ìyàwó yẹn ló yẹ kó máa fún láńlọ́ọ̀dù ìyàwó yẹn ò fún láńlọ́ọ̀dù ìyàwó yẹn á fún ọkọ rẹ̀ á ní dádì wa o mo mọ̀ pé ẹ̀ ṣe ń gbìyànjú ṣùgbọ́n ẹ sábà mi gbélé yìí o ọkọ yẹn tí ò tó ẹṣẹ́ olóòtú tí ò tó. àwọn ọkùnrin kan wà wọn sì ẹ̀fẹ́ kan ṣe pé bá a mọ̀ pé tí ò tó ṣẹ̀kù ọkùnrin tí ò yarọ tí ò jẹ kò tí ẹ̀fẹ́ kan ṣe. òun láti sọ pé a complete father. lẹ́yìn pé kankan bímọ jọ bí eku ẹ̀dá wọ́n bímọ wọ́n prefer pé kán lọ fún yàn kán jẹ́ nice father níta wọ́n tọ́ wọ́n bímọ sínú ilé wọ́n á máa fáwọn ará àta lówó kí jẹ́ pé kò sówó lọ́wọ́ wọn wọ́n á ṣe dáadáa nílé wọ́n á ní bọ̀ọ̀lì bàbá kẹ̀ adára níta mọ́ dáa nílé wọ́n ní bọ̀ọ̀lì bàbá kẹ̀ ṣùgbọ́n nínú ilé ìyọnu ni ẹ̀sùn lẹ̀. ẹlẹ́ẹ̀kejì tani à ń pè ní bàbá tó pé gbọ́dọ̀ jẹ́ okun àti agbára inú ilé. The strength of the family. Thank you very much ma. A complete father must be the strength of the family. tẹ́ bá wo ní ìwé Chronicle kìíní 740 àpẹ̀gbẹ́ lórí eléfèé Chronicle kìíní 740 ìbílẹ̀ sọ fún ẹ pé àwọn ọmọ Àṣà wọ́n jẹ́ alágbára inú ìdílé wọn. They say they are the mighty men of valor. They are the head of their house. Bíbélì tí wọ́n sọ fún wa ó ní a kọ orúkọ wọn sínú ìwé àwọn jagunjagun. A father must be what? A strength and a security of the house. Rí ní ọ̀pọ̀lọpọ̀ ìdílé mi tẹ́ bá ń wo ìdílé mi pé tí ọkùnrin bá fẹ́ travel ìyàwó àní ọjọ́ òlẹ̀ máa tó dé báyìí ọjọ́ òlẹ̀ máa wọ́n ní daddy please don't go because that father is responsible is the one providing a security and strength for that family. ẹ bẹ̀rẹ̀ ti rí ìyàwó mi ni mo máa ń sọ fún ìyàwó mi pé ọjọ́ tí ọkùnrin bá ti kúrò nínú ilé tí àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ tí wọ́n bá ti mísì ẹ̀ kọkùnrin yẹn kó lọ tún rò ọjọ́ tí ọkùnrin bá ti kúrò nínú ilé pé ó lọ síbi iṣẹ́ ó lọ sí ìrìn àjò àwọn ọmọ rẹ̀ ò pé dáàdi àmọ̀ mí sí yín o aya rẹ̀ ò pé dáàdi àmọ̀ mí sí yín o kọkùnrin yẹn kó lọ ṣe kí ni o kó lọ check kó lọ ronú wò. An husband must be the strength of the house. He must be the security of the house. bẹ́ẹ̀ tí ẹ sọ yìí mo ní àfikún kékeré kan àbúrò mi tó wà lọ́dọ̀ mi ló ń sọ fún mi pé ó wá sọ́dọ̀ mi mo ní a máa gbàdúrà lóru ẹ̀ ní o so bó ṣe mo kàn dàyà délẹ̀ ó wá sista mo kàn dìde sókè ni mo ní yes ẹ̀sùn ní ẹ̀sùn wọ́ra ni mo ní mo sùn ẹ̀ka tí mo pè yín lẹ jíjí mo ní mi sùn wọ́ra tí ò bá ti sọ́kọ mi lé torí tó bá wà nílé màá lè sùn wọ́ra ó lè mi náà rí bẹ́ẹ̀ ibẹ̀ ẹ̀ka tí mo pè yín bẹ́ẹ̀ náà lẹ ti dìde because mo ní mi ò máa tó lè ṣẹlẹ̀ nígbà tí ò sí ní sómi ò gbọ́dọ̀ sàsùn wọ́ra. bẹ́ẹ̀ni tí tọkùnrin bá wà nínú ilé òun ló máa ń gbẹ̀yìn sùn òun lá check gbogbo ilẹ̀kùn láàmì ìṣòro yìí pé everything ti wà so that àwọn aya rẹ̀ àmì ìṣọ̀pá àwọn ọmọ wà lálàáfíà. A complete father must be the strength and the security of his household. ibẹ̀ láti rọ́kùnrin míì kò tiẹ̀ mọ̀ bóyá ìyàwó tiẹ̀ tilẹ̀kùn kò tiẹ̀ mọ̀ bóyá kí ni jí kan ti jẹun ní títí wọn. ọjọ́ kan lẹ pè mí nígbà tí mo máa ń bíṣẹ́ ẹ láwọn kan ju
láwọn kan ju kí lórúkọ ẹ láwọn kan ju windows àwọn kan ju òkúta sí window ọkàn mi ò balẹ̀ mo ní kí ló lè máa ṣẹlẹ̀ a complete father must have the thoughts of his family. The security of his family must be paramount. Yes. èyí tó pè ní bàbá tó ṣe kí ni o bàbá tó pé ìyàwó wá sọ́lẹ̀ kan wọ́n ní kí n ṣe pé bóyá kẹ́ẹ̀kan bímọ àṣìbọ̀ mbẹ́ o àṣìbọ̀ ìwọ̀n bàbá tó pé ó gbúdọ̀ ní ojúṣe tó ṣe kí ni o tó gbúdọ̀ máa ṣe nínú ilé. ẹlẹ́kẹta a complete father must be a determiner in the house. Bàbá ìbáyìí determiner bàbá tó gbúdọ̀ máa sọ bóyá kó ṣe rí nínú ilé. Bàbá tó gbúdọ̀ máa sọ bóyá kó ṣe rí nínú ilé. ìyẹn mà tó jinlẹ̀ o. kì í ṣe nǹkan tó da nínú ìdílé ẹ á mọ̀ pé kí ọwọ́ wẹ ọwọ́ ni but kí obìnrin máa fi ọwọ́ lálẹ̀ nínú ilé. Ọkùnrin gbúdọ̀ jẹ́ tó yẹ kó máa sọ̀rọ̀ nínú ilé a man of action. Tẹ́ bá wo ìwé Genesis màá kà fún wa Genesis 49:1-4 ìjọba adásítò Genesis 49:1-4 Jacob ló sọ bó ṣe máa rí fún àwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ni. ṣé ni mo parọ́? Bẹ́ẹ̀ni. Jacob ló sọ bó ṣe máa rí fún àwọn ọmọ rẹ̀. kì í ṣe ìyá ló sọ bí ó ṣe rí. kì í ṣe ìyá ló sọ. Jacob ní bẹ́ẹ̀ni láti ẹsẹ̀ kìíní Genesis 49 ó pe gbogbo àwọn tẹ́ bá ti lè bá mi máa ka ẹjọ́ ìyá wa ó pe gbogbo àwọn ọmọ rẹ̀ jọ ó pe Rúbẹ́nì jọ ó pe Jacob ó pe Benjamin jọ ó pe Joseph jọ and he told them bí ọ̀la wọn ṣe rí a father must be a determiner. tó yẹ lẹ́ni ẹ̀gbọ́n gbégégùn. bẹ́ẹ̀ni ẹjọ́ ẹ ti débẹ̀ Genesis 49 Genesis 49 from verse 1-4 Jacob sọ wípé ìwọ yìí o. Jacob sì wí fún àwọn ọmọ rẹ̀ pé ó wí pé ẹ kó ara yín jọ kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. ẹ ṣe bá ẹ tún máa continue ó ní Jacob sì kó àwọn ọmọ rẹ̀ jọ kí èmi kó lè wí fún wọn ohun tí ó dé bá wọn lẹ́yìn ọ̀la ọkùnrin a complete father ló ṣe kí ni o òun ló sọ̀rọ̀ yẹn ẹ̀ súnlẹ̀. ó ní ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́ ẹ̀yin ọmọ Jacob kí ẹ sì fetí sí Israẹli bàbá yín. Rúbẹ́nì ìwọ ni àkọ́bí mi agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi títayọ ọlá àti títayọ agbára ẹni rú bí omi ìwọ kì yóò lè tayọ. ó ti tó Jacob ló dìtà wọn ló sọ bí ọjọ́ ọ̀la kí ni Rúbẹ́nì ṣe rí ó sọ fún wọn tẹ́ bá tún wo ìwé Nóà torí àkókò wa ní ẹ̀ka Nóà Bíbélì sọ fún wa nínú ìwé Genesis 9:20-24 wọ́n ní Nóà ṣe kí ni ó mu tí ó yó ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ alákọ̀ọ́kọ́ Kénáánì wọ́n ní kí ni o wọ́n lórí bàbá rẹ̀ ó ṣe kí ni o ó fi bàbá rẹ̀ ṣe yẹ̀yẹ́ ìpẹ́ bàbá mi nínú ìhòòhò bàbá mi ti mu tí yó ó ti mu tí yó kò dẹ̀ mọ̀ pé kí ni o bàbá mu tí yó ni ṣùgbọ́n kí ni o ọpọlọ wà ńbẹ̀ ó wà lọ pe àwọn yòókù ẹjọ́ ṣùgbọ́n nígbà tí ọmọ ẹja fètì rí wọn ló ṣe kí ni wọn ló fi ẹ̀yìn rìn ó sì daṣọ bo ìhòòhò bàbá rẹ̀. kí ni reason tó fi fẹ̀yìn rìn wọlé kò fẹ́ rí ìhòòhò bàbá rẹ̀ ni bàbá jẹ́ ẹni tó ṣe pàtàkì nínú ilé a complete father ó ní kò fẹ́ rí ìhòòhò bàbá rẹ̀ ṣùgbọ́n nígbà tí ọtí wa dá tán ní ojú Nóà ó wá pè é jọ kí ló wí ó ní Nóà ó ní Kénáánì ń bá bẹ́ẹ̀ lọ ó ní àwọn ẹrú òun ni wàá máa ṣe dìgbì wípé bàbá jẹ́ ẹni tó ń sọ bí kí ni aláṣẹ inú ilé bàbá jẹ́ aláṣẹ ìdílé ó sọ ní tó máa ṣẹlẹ̀ a determiner complete father ni o kì í ṣe bàbá ṣá o. mo wá sọ sí bíbí mo ní what makes a body whole and healthy is the head ohun tó jẹ́ kí ara ó ní okun ó ní orí ẹ jẹ́ kí n sọ fún yín ọjọ́ tí orí bá sọ pé òun ò ṣe mọ́ ìdààmú dé bá ara ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín no matter bí ara yín bá ṣe tóbi tó ẹ bá mi sọ fún wọn no matter how big your body is what control that body is in the head bẹ́ẹ̀ni what control the body is in the head the brain without the hand to move the brain without the leg to move bẹ́ẹ̀ni. The brain without your waist to dance. Bẹ́ẹ̀ni. So also the father must tell the household what to do. But ọjọ́ tí orí bá sọ pé òun ò mu omi mọ́ ara yẹn tó bí o ẹ mọ́ gbọ́ mi o. Bẹ́ẹ̀ni. Tí orí bá sọ pé òun ò jẹun mọ́ ní ìlú òyìnbó mọ̀ pé ní anorexia anorexia ni tó bá kí n jẹun tí ò kí n mọ mi ẹ̀rù jẹun mọ́ ń bà wọ́n
ṣe rí ara tó ṣe gbẹ̀ndùgbẹ̀ndù yẹn o kí la ṣe o. yóò fún ni yóò dàbí skeleton. ẹ jẹ́ ká wá wò nínú ìdílé ọjọ́ tí bàbá bá sọ wípé òun ò ṣe bàbá mọ́ nínú ìdílé kí ló mọ̀ ṣẹlẹ̀ sí wọn yá wa. ìdílé yẹn máa ń túká ni. kí ló mọ̀ ṣẹlẹ̀ sí àwọn ọmọ. àwọn ọmọ wà wayward. ẹ ṣe so a father in the house, a complete father in the house is the head of the house, is a determiner in the house. It's a determiner. It's a determiner in the house. Kí ni àwọn àmúyẹ tá a lè pè ní bàbá tó pé? Mo fẹ́ kẹ́ bá wa wo màá bẹ́ẹ̀ látòrí. èèyàn kan ní some father èèyàn kan sọ ní some father prefer to provide for the outsider than his own family. That is not a complete father. Instead of his own house. That is not a complete father. Thank you very much. Anyone that provides for outsiders without providing for his household, the Bible says is worst. àǹfààní àdúgbò nírú ẹ̀ ń bẹ̀ kì í ṣe bàbá. Wọn kì í fẹnu jẹ́ bàbá olóòtú. ẹnu lásán ò ṣeé ṣe. ẹnu lásán kọ́ náà fi ń jẹ́ bàbá. ẹnu lásán kọ́. iná fi ń jẹ́ bàbá. A father onímọ̀ fẹ́ sọ yìí, I want to give you the definition of a father. Father. Okay. Ní èdè òyìnbó Father. The number one F. A father, a complete father must be faithful. Faithful. That is F. A complete father must be faithful. Gbọ́dọ̀ jó lóòtítọ́. Ó gbọ́dọ̀ jó lóòtítọ́. Ẹni tó ṣe é finú tán. Ẹni tó ṣe é fàyà tán. Kì í ṣe bàbá tí ó pé ìyàwó ẹ̀ sí kí lórúkọ ẹ̀ tí ó já sí kọ́tátò. Tí ó fún ìyàwó ẹ̀ lápátẹ́ńsọ̀n. A father must be faithful. F. That is the first definition of a father. Ṣé olóòótọ́ ni lẹ́jẹ́? Àwọn bàbá mi parọ́ jù yìí lọ. Jésù Kristi, mo tiẹ̀ fẹ́ sọ, ṣé ìyàwó rẹ lè fọwọ́ sọ̀yà yìí pé ibi iṣẹ́ ló wà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá kan wọn lè fi búra pé àtijọ́ tí mo ti fẹ́ ìyàwó mi o. Mi ìgorí obìnrin mi rí. Ẹlòmíì bàbá mi á gbé báàgì á lòun lọ síbi iṣẹ́, ìyàwó ẹ̀ á yín mú sí. That is not a complete ìyàwó ẹ̀ mọ̀ pélé àlè nínú. Ó mọ̀ pélé àlè ló ń lọ. Bàbá mi àlọ́ ó ti ẹ̀kọ́ mọ̀ ní òkè òkun bíi táwa yìí ọmọ pé òkè òkun bíbí yìí wọ́n wáyà débi iṣẹ́ níbi táwa níbí yìí wọ́n kí wáyà débi iṣẹ́ tó bá ti sọ pé mo ń lọ síbi iṣẹ́ nìyẹn ibi iṣẹ́ mi náà tún wà níbi ọmọ bàjẹ́ pọ̀ ibi iṣẹ́ mi tún wà níbi pé ọjọ́ mẹ́ta ẹ lè ṣe straight day long day followed by night followed by day again ìyàwó abílẹ̀ pé ibi iṣẹ́ ló wà ó ṣe double decker ni ibi tó wà yẹn ẹlòmíà kúrò ní Manchester a ti wà nílùú Scotland adé lóhùn ṣiṣẹ́ a lóhùn wà ní long shift that is not double pay that is not a complete father. A complete father must be faithful. Kí ni ẹlẹ́kejì ó ní a complete father must be available. Bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ lẹ́sọ̀ yìí o availability. Bẹ́ẹ̀ni. àwọn bàbá ayé ìsìn yóò ráyè wọn ráyè ìdílé wọn mọ́ wọ́n bísí gan. àwọn bàbá tẹ̀ ń wò yìí sí Ọlọ́run ó já wọn lọ́wọ́ gan wọn ráyè lè wọn ìpínlẹ̀ báwọn tó jẹ́ràn sí Ọlọ́run nínú wọn àwọn tó ń ṣiṣẹ́ alákọ̀wé sí ọ́fíìsì ní sáà iṣẹ́ lago ṣe kú orí kọ̀ǹpútà náà máa wà látàárọ̀ dálẹ̀ wọ́n tó ń délé náà ẹ̀rí inú ọ́fíìsì ni wọ́n jókòó sí wọn ò ráyè. A complete father must be available. Kí ni Bíbélì sọ fún wa nínú ìwé Deuteronomy 6:6-9 ó ní and this word which I command you today shall be in your heart. Ọkùnrin ló ń bá sọ̀rọ̀ yẹn o. Ó ní you shall teach them diligently to your children and you shall talk of them when you sit down in your house, when you walk by the way, when you lie down and when you rise up. Ṣé ẹni tó bá wà ẹni tí ò wà available ṣó lè ṣe gbọ́n kan tí. Kò lè ṣe o. Àkàsílẹ̀ yìí. Ṣé bàbá tí ò wà available ṣé ó lè ṣe kó kọ́ ọmọ rẹ̀ lọ́sàn-án kó kọ́ ọmọ rẹ̀ lọ́sàn-án kó kọ́ lóru ọkùnrin mi tó bá ti gbé báàgì báyìí 3-day shift ni it's not available ṣe rí iṣẹ́ kò mí ní pé bóyá kí ẹ̀ ní happy family. Iṣẹ́ ò ní kéèyàn ní happy family. Iṣẹ́ ò ní bẹ́ẹ̀ kò iṣẹ́ ò ní bẹ́ẹ̀ kò ní happy family. Owó gan ò ní kéèyàn ní happy family. No, everything ó gbọ́dọ̀ ní kí ni ó èèyàn kájí ẹ̀ ní mọ̀ fún mi ní owó púpọ̀. Ṣé Solomoni ló sọ bẹ́ẹ̀ ni? Kò mọ̀ bàtí kò mọ̀ bá gbàgbé. Kò mọ̀ bá gbàgbé Ọlọ́run tàbí kò mọ̀ sẹ̀sì ọ̀nì. A complete father must be available to the household.
àwọn bàbá tó wà ń sìn wọ́n fẹ́ kọ́lé sí banana land àbí mo náà ń pè lẹ́kọ̀ọ́ àwọn ibi tó tóbi náà fẹ́ kọ́lé sí tó lórúkọ wọn ráyè ìdílé owó kan pawó ni wọ́n pawó wọ́n ti gbàgbé pé gbogbo táwọn ilé táwọn kọ́ ọmọ tí wọn kọ́ ní ògbélé tá a kọ́ tà gbogbo tẹ́ wá ń ṣiṣẹ́ fún gbà tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ kàn ń kówó jọ ta ni ó wàá jèrè ẹ̀ tó bá dọ̀la nígbà tẹ́ kọ́lé tẹ́ kọ́ mọ́. asọ́lẹ̀ kan yẹn pé if your children cannot miss you if your child cannot miss you bẹ́ẹ̀ni or if your wife cannot miss you you are not a complete father because you are not available. ẹni ẹlẹ́ni ṣe kí ni o kò ní gbà ṣe wá ṣe lórúkọ Jésù. àmín o Jésù. ẹ̀yin bàbá tẹ̀ ń gbọ́ mi mo ní ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe ń ṣe lórúkọ Jésù. àmín Jésù ẹjẹ bá ń ṣí ẹ prógrámù yìí fáwọn bàbá tó wà nílé kán lè gbọ́ ẹ̀yin mọ́mì ẹ ṣí ẹ prógrámù yìí káwọn bàbá ó lè gbọ́ tó níwọ̀n láìka máa gbóòótọ́ ọ̀rọ̀ ìgò yẹn máa ń ṣiṣẹ́ dénú ọpọlọ wọn nígbà míì ni torí kí ní olórí ni mí àmúdíẹ̀dì yẹn wọ́n ti bìlí pé kò sẹ́ni tó lè bọ́n Ọlọ́run ṣàánú ẹ̀yin bàbá o. àti dárúkọ FA àti lọ sí T. A father must be teachable. Teachable. Ó gbọ́dọ̀ jẹ́ tó ń gba ẹ̀kọ́. So bàbá tó gbọ́dọ̀ gba ẹ̀kọ́. Báwo lo lórí? Èmi rò pé àwọn ni ó mọ pa ogun àṣẹ ni. Ẹ ṣe olóòtú adé fún yín. Ipe mo jẹ́ olórí kò jẹ́ pé mo mọ gbogbo nǹkan. Ipe mo jẹ́ olórí kò sẹ́ni tó mọ̀ tán. Kò sẹ́ni tó gbọ́n tán. Kò sẹ́ni tó gbọ́n tán. A father must be teachable. Tí ọkùnrin bá ti wà nínú ilé tó bá jẹ́ apàṣẹ wàá tí ìyàwó rẹ̀ ti lè sọ pé yẹn. Tí o lè má ìdí àwa. Kò lè má ìdí àwa pé jẹ́ ká ṣe báyìí kó ní àwọn akébo orí lọ́lọ́. Ẹni orí lọ́lọ́ ń pè ẹ́ but you must be teachable. Ó gbọ́dọ̀ jẹ́ tó ń gba ẹ̀kọ́. Ọmọ mi nínú ilé tí máa ń sọ̀rọ̀ tí máa ń sọ òyìnbó mi. God bless you Ṣèyí wherever you are. Tí máa ń sọ òyìnbó mi. That is not the way. And it's not correct. And it's not correct. Mani really and yes. Mani second thought mani pe yes. It is not correct. Or kí n pronounce nǹkan kí yẹ pronounce nǹkan. And when that is not how to pronounce it. Àwọn ìyá mi àtàbá mi á ní gbà á ti gba ojú ẹ̀ wọ́n lè ní bàbá ẹ̀. Bébí mo bí ọ. Ọmọdé gbọ́n. Ọmọdé gbọ́n àgbà gbọ́n. Wọ́n ti gbàgbé pé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ́. A father must be teachable. Kí ni ìwé Daniel sọ fún wa? Ó ní King Darius ọba nìyẹn o. Ó ní ẹ lọ bá mi wá àwọn amòye wá. Àwọn ọlọ́gbọ́n wá. Kémi kó lè kọ́ ẹ̀kọ́ lára wọn. Kémi kó lè kọ́ ẹ̀kọ́ la. Bẹ́ẹ̀ni. Ọba tó gbọ́n nìyẹn o. Ọba tó fẹ́ kẹ́kọ̀ọ́. Ó ní ẹ lọ bá wọn wá àwọn amòye wá King Darius wow àti òsèǹ tó gbọ́n tán. A man cannot know everything, man. Wow. Man cannot know everything. So a man, a complete father must be teachable. Ẹ ṣe a tún lọ àti wà ní H. Àti dárúkọ F for faithful, A for available, T for teachable, then H. A complete father must be helpful. Bẹ́ẹ̀ni ó gbọ́dọ̀ jẹ́ tó ń ran ìdílé lọ́wọ́ especially aya àti ọmọ. H it must be helpful. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì Jésù Kristi ọ̀pọ̀lọpọ̀ bàbá míì orí bẹ́ẹ̀dì náà máa wà ìyàwó máa dáná. Ìyàwó gbọ́mọ síwájú. Ó gbọ́mọ pọ̀n. Oyún tún wà nínú. Ó tún gbọ́mọ pọ̀n. Ó wà ní kitchen. Ó ń dáná. Bàbá wà lórí kíni o ó ń ka báyìí. Ìyàwó mi ó tiẹ̀ gbọ́mọ pọ̀n yóò lóyún sínú yóò tó máa gúnyán. Bàbá ó sì máa gbọ́ níwùsì ní títí ẹ̀. Níwùsì síbi níwùsì tiẹ̀ dá a lè kó bẹ́ẹ̀ níwùsì. Bàbá ni ẹ mò ń ka báìbù lọ́wọ́ ṣé báìbù tó ń kà yẹn ṣe àṣọ pé kò dání ó dáa but if you are not helpful you are not a complete father. If you are not being helpful ìmí àmọ́ wo TV. Ọmọ yẹn dẹ̀ máa ké ìyá yẹn dẹ̀ máa sweat nínú kitchen. Amadi situation mi ti pé ìyá máa lọ síbi iṣẹ́ alẹ́. Adéláàárọ̀ ọjọ́ kejì bàbá ò tún lẹ mọ́ bàbá ò ṣiṣẹ́ ní tiẹ̀ o bàbá especially lórílẹ̀‐èdè yìí a ní kó yà tọ́jú ọmọ àlẹ́ ọmọ láyà ọmọ tó ń sunkún àlẹ́ ọmọ láyà kò ní jẹ́ kóbìnrin yẹn sùn òun náà a ṣeré lọ a lòun lọ town center òun ṣe fàájì lọ́mú fẹ́ lọ gbà yẹn ló máa book appointment pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan obìnrin yìí orí a máa fọ ẹ kàn rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin
wọ́n ti gbó bí ilẹ̀ Galilee because their husband is not helpful. Yes, they wọ́n ti are being gbó overused. beautiful woman àwọn ọkọ wọn sọ wọ́n di ẹrú ìlú ẹrú ni wọ́n ń lò wọ́n ẹ̀rí torí pé wọ́n ti ṣì wọ́n lò obìnrin tó mi ń jáde lára ẹ̀ tí ẹ̀jẹ̀ ń jáde lára ẹ̀ understand tó ti bímọ obìnrin tó yẹ kéèyàn máa nurture àríkẹ́ lobìnrin jẹ́ ṣùgbọ́n àwọn ọkùnrin yẹn wọ́n ti ṣì wọ́n lò ọkùnrin ló máa jòkó lágbóúnjẹ sórí tébù sínkì wà lẹ́gbẹ̀ẹ́ o a tún ní kíyàwó lọ bomi ìsanwó wá. ṣé ìyẹn da. a ní kíyàwó lọ bomi ìsanwó wá. kó lọ bomi ìsanwó wá. ó máa ṣe o. culture Nàìjíríà ni ọba gbàdé kitchen ní ibi tí a ti ń jẹun ní kí ló mú bàbá tí ò lè sanwó nu sínkì for God's sake. sẹ́bàtì ẹ̀ jẹ́ ká lọ wo ìwé mo sọ fún yẹn jẹ́ ká lọ wo ìwé Second King 4. A lot of women outside there, they've been abused emotionally. Wàhálà ẹ̀kẹ́ obìnrin mi, wọ́n kàn slum wọ́n kú, wọ́n wá láyé ló pa wọ́n, wọ́n níṣẹ́ wàhálà ló parú obìnrin bẹ́ẹ̀. Ẹlòmíì á kàn ṣàyédé páàkì mọ́tò obìnrin kan ló kàn páàkì mọ́tò síbì kan, ó dẹ̀ gborílé sí ẹ̀rìn, ó dẹ̀ kú. Ó dẹ̀ kú. Tẹ́bá lọ sí ibẹ̀ yẹn ẹ sí ibẹ̀ yẹn sí 2 King 4 verse 18. Mo fẹ́ ka ìgbé bàbá kan nìyẹn o 2 King 4 mọ̀ pé kò sí kan tó ń ṣẹlẹ̀ tí bíbélì ò gbé lẹ́sẹ̀ bíbélì tá a gbé dání o ṣe kí ni o ó pé bíbélì pé ó pé tí bá wo 2 King 4 2 King 4:18 ó ní and the child grew now it happened one day he went out to his father he went to his father and he said to his father my head so the father said to his servant carry him to his mother. àwọn bàbá incompleted father bàbá tí ò pé ẹgbẹ́ lọ sọ́dọ̀ yẹ. ó ní carry him to his father that is not an helpful father. ọmọ wa bá bàbá rẹ̀ pé orí mi o orí ń fọ́ mi o ó lè pé ó pe àwọn ẹ̀mí wa pé ẹ gbé ọmọ yẹn lọ sí kíni o ẹ gbé lọ sọ́dọ̀ ìyá rẹ̀. ó ní so they took him to his mother. bàbá kan nìyẹn o. When you want to be a complete father, one of your quality is to be very, very what? Helpful. Helpful. Ìyàwó ẹ lọ́wọ́ bọ̀ à ń bẹ̀ fáwọn ọmọ ẹ̀ mọ́ sọ ìyàwó ẹ dẹrú woman is not a slave bíbẹ́ èmi ó pèsè olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ kò sọ wípé èmi ó pèsè ẹrú kò sọ wípé èmi ó pèsè ọmọ ọ̀dọ̀ kò sọ wípé èmi ó pèsè ẹni tí ọkàn máa lalẹ̀ lé lórí èmi ó pèsè olùrànlọ́wọ́ èmi ó pèsè ọ̀rẹ́ tó dàbí rẹ̀ a close friend tó dàbí rẹ̀. bàbá mi ìyá máa ṣe nǹkan mi kò tẹ̀lé kó pe àwọn ọmọ ọjọ́ pé ẹ jẹ́ ká ṣe léyìí o ẹ jẹ́ ká ṣe léyìí o ẹ jẹ́ ká ṣe léyìí o no a complete father must be helpful in all ramifications he must be helpful in everything concerning the world concerning. ta ló sọ pé ọkùnrin ò lè dáná. ta ló sọ pé ọkùnrin ò lè dáná. ní àṣà àbùmí wa ni ẹ àwọn great chef ẹ mọ̀ bínú ẹ̀yìn ẹ̀ wọ́n tẹ́ wọn láti Nàìjíríà o. àwọn tó mọ jẹ dájú àwọn ọkùnrin ni. àwọn chef nílùú yìí ọkùnrin ni wọ́n and you never see a chef when you get home olú máa dáná ọkùnrin mo ti lọ sílé àwọn òyìnbó rí pé àwọn ló máa dáná. ọkùnrin mi kò lọ bí iṣẹ́ o abọ́ tó fi jẹun láàárọ̀ yóò gbé sínú sínkì tọ̀sán yóò gbé síbẹ̀ talẹ́ yóò gbé síbẹ̀ yóò pa bàbá dẹ̀ ní ìyàwó ti lọ látàárọ̀ o ti lọ ṣiṣẹ́ tó bá délé yóò wá bá gbogbo àwọn abọ́ yẹn á wá ṣẹ̀ṣẹ̀ máa fọ̀ gbogbo onúlé á dà wúruwúru á nítorí pé ìyàwó ò sí ní ọkùnrin mi á ní ìyá alágbájá àwọn washing machine ló fẹ́ fi fọṣọ o but tí ìyá alágbájá ò bá ti bá select aṣọ ẹ̀ kó bá kó sínú washing machine ọwọ́ kọ́ ni ó fi fọ́ o kò lè káṣọ sínú washing machine fún rẹ̀ ìyàwó ẹ̀ lábàká ẹ má pọ̀ obìnrin. ta ló bọ́kùnrin ò lè ṣe shopping. ta ló lọ́kùnrin ò lè ṣe shopping ṣé bó lùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ ni must she go for shopping alone why can't you go together as a happy family kẹjọ lọ ṣe shopping ntí ò bá yẹ kẹ́rà kẹ́ má rà kẹjọ fojú wọn ní 2 eyes are better than one 2 heads are better than one I mean don't leave a lot of things for women women is not a slave they are helpmates mate ní bíbélì pé helpmates ní bíbélì pé wọn kò pè wọ́n ní ẹrú kò pè wọ́n ní kéèyàn máa lò wọ́n nílò omi òjò ẹ̀yin bàbá tẹ́ wà nílé mò ń gbà yín nímọ̀ràn mi ò sọ tàṣẹtàṣẹ nínú ọ̀wọ̀ ni mo fi ń sọ ọ̀pọ̀lọpọ̀ ilé ló dàrú lónìí torí pé bàbá useless bàbá ò wúlò nínú ilé
wàhálà ti fẹ́ pọ̀jù fún obìnrin míì wà ní àwọn bàbá ti abuse wọn emotionally. ìyá ẹjọ́ kí tiẹ̀ ní point pé ọkùnrin wà nílé kò wúlò kí ó kàn wá nílé as figurehead kó jí kó jẹun kó dẹ̀ kó kankan mọ̀ pé bàbá ṣá àwọn yẹn náà ń pè ní bàbá ṣá ọlọ́run ò ní ṣe gbogbo àwọn bàbá tó ń gbọ́ mi lálẹ́ yìí ní bàbá ṣá ìwọ tó bá sì ń gbégbé ayé bàbá ṣá ó bẹ́tà ká ẹtì ẹ̀sùn oorun mẹ́ta tẹ̀yàn ń sùn àwọn àgbà ní tó bá kọwájú sí ọkọ̀ ta tó bá kẹ̀yìn sí ọkọ̀ ta tó bá kù wọ nìkan kó o tún èrò inú ara rẹ pa kì í ṣe gbogbo nǹkan ni bíbélì ò sọ ṣùgbọ́n àwọn nǹkan wà nínú ìṣẹ̀dá wa níbi tá a ti tó tọ̀nà tó tọ́ kì í ṣe gbogbo nǹkan lẹ́yìn máa gbé bíbélì wí ṣùgbọ́n tó tọ́ ó tọ́ nǹkan tó tọ́ ó tọ́ ẹ ràn àwọn màmá lọ́wọ́ ẹ má gbé àjàgà yìí àwọn kan wà ṣe mọ̀ pé láwọn ò fẹ́ they don't want to go into the marriage ìpè kí n tó wá lọ torí pé mo interview èèyàn kan ní the way I can't be doing like my mom I don't have patience like my mom olóhùn ò lè owó fẹ́ lọ sínú ìgbéyàwó olóhùn ò lè lọ sínú ìgbéyàwó because she don't want to be behaving like olóhùn ò ní tension pé kó wọn máa bẹ̀bẹ̀ every time because òun believe pé bí bàbá òun ṣe ń ṣe yá òun lọkùnrin náà máa ṣòun náà ẹni yẹn lóhùn ò ní fẹ́yàwó mo ní you have to marry. And you have to get closer to God. A lot of people, they are afraid to go into marriage because of the life táwọn bàbá wa ń gbé nínú ilé. Bàbá mi tó bá lu ìyàwó ẹ̀ báyìí bẹ́ẹ̀tì ni ó yọ tí ó mọ̀ fi nà ìyàwó ẹ̀. A complete father will never raise his hand. Ẹ wo ẹ yẹ ká máa bá lọ. A ti dárúkọ FATHE. A father must be encourager. Olùgbaninímọ̀ràn. Alábàárò. Ìwúrí alábàárò. Bákùnrin bá ti wà tàbí bí bàbá bá ti wà tí ò ṣe é fi yangàn ó ti di bàbá yẹpẹrẹ kì í ṣe bàbá kì í ṣe bàbá. A complete father must be able to encourage the family. Ó gbọ́dọ̀ mọ̀ ṣe kí ni o encourage the family to do good things. Ẹ̀rí ọkùnrin míì tó wá ti pé obìnrin yẹn rárá ṣe kí ni o ó ra gbọ́ sókè dòun lọ ìlara bá dé níyàwó tó fẹ́ nulẹ̀. Ẹ̀rí ọkùnrin míì torí pé ìyàwó ẹ̀ ó ní ohun ṣé lẹ́mìtẹ́ sọ àwọn lásán lẹ́kẹ̀ẹ́ pé ọkùnrin nìkan kọ́ ló ń dánú rò ó ní pé ìyàwó ẹ̀ ó ní good business nítorí kó ṣe kí ni o kó gbárùkù tí kó encourage ẹ̀ kó wo obìnrin kó fún ní ìwúrí pé mo ìdíyà mi o ẹ jẹ́ ká ṣe báyìí báyìí láti máa ṣe o á ṣe kí ni o á bàjẹ́. a ní ìwọ náà fẹ́ gòkè láyé. ìwọ náà fẹ́ gòkè a good father. àní bí ta bá pè lórí èèyàn kan fi kalẹ̀. bẹ́ẹ̀ ni bí ta bá pè lórí èèyàn kan fi tẹ̀lẹ̀ èmi ló yẹ kí n máa ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni a complete father must be an encourager. He must be an encourager. Bíbélì kan sọ nínú ìwé Kólósè Bíbélì pé Colossians 3:21 ó ní father mo tún sọ father do not provoke your children lest they become discouraged. So which means if you provoke your children, they will be discouraged. You are not an encourager. You must encourage your household. You must encourage them to do good things. Tọ́mọ ẹ bá ṣe kíní inú ìfẹ́ báwí don't be too harsh. Má jẹ́ tó ń fi ẹnu ba nǹkan jẹ́ tíyàwó ẹ̀ bá sọ pé ilé tẹ ní àjà yẹn o tí mo ní àjà yẹn o wọ́n ṣe gbárùkù tí mo rántí nígbà tíyàwó mi fẹ́ bẹ̀rẹ̀ program yìí ọ̀rọ̀ sí tí nígbà tó wá bá mi ó ní òun náà fẹ́ lọ sí máa ṣe program kan pé Ọlọ́run ní kí wọ́n máa ṣe program sí tí o mo ní jẹ́ ká gbàdúrà sí tí o ti gbàdúrà sí ó ní bẹ́ẹ̀ ni tí o ti bẹ́ẹ̀ ó ní bẹ́ẹ̀ ni mo ní why not I'm very very good in everything in media and everything ẹ jẹ́ ká gbárùkù tí bó ṣe ọkùnrin míì ni ìyàwó mi ó fẹ́ ṣe kí ni o. ọgbà yẹn ni ọmọ rí. ló fẹ́ máa rí o ò ní débẹ̀ ò ní débẹ̀ wọ́n náà fẹ́ di kinní. No, a complete father must be an encourager in the family. Ọlọ́run àṣekínni o á ràn wá lọ́wọ́. Abala àrùn ètò ìṣèparí a complete father must be reliable. Reliable. Are you a reliable father? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì wọ́n àṣekínni o wọ́n àti ẹ̀ lè fọkàn tán nítorí pé ìyá nìyẹn o wọ́n à lè fọkàn tán ọkọ wọn. wọ́n àti fọkàn tán ọ̀pọ̀lọpọ̀ náà tó ọmọ ní sẹ́rí ọkọ mi èmi ò gbé lórí mo gbé lápá ni ẹ tó bá jábọ́ ó jábọ́ ni téèyàn bá gbé lórí ni mo fọ́yàn lórí mi ò lè jẹ́ torí pé ìgbé ayé tọkọ ẹ̀ náà ń gbé kò jọ gbé lórí apá ni tó bá ṣèkì ẹ̀ báyìí yóò jábọ́ ni. Jésù Kristi they prefer to talk to outsiders
ọmọ mi afẹ́ béèrè nǹkan kò ní lè ṣe kí ni o kò ní lè rí láì lórí bàbá ẹ̀ fún kan tó fẹ́ béèrè they prefer to go outside. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì a ṣe kí ni o ìtaná máa wà all the time because ọkọ wọn. ìdí ni tọ́pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn mọ̀ kú ṣe Olúwa níbi tán wà o ẹ rí i pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó máa wọ ní tí ìránṣẹ́ Ọlọ́run ju obìnrin ni obìnrin ni ẹ lọ bèrè 90% ní tán ìránṣẹ́ Ọlọ́run fún because náà bí i pé obìnrin ló lógun jù ẹni tọkọ ògbógun ti ìyá ògbógun ti gbogbo yẹ understand. sọkùnrin ṣe ọkùnrin tó pé obìnrin tó. nítorí ní ò lè bọ́kọ ẹ̀ sọ alọ́bá wòlíì sọ. it's very bad. ohun tó lè bá ọkọ ẹ̀ sọ tó dé pọkọ yẹn ṣé kí ni o kò wà reliable. it's not a reliable. kò wà approachable. mo tó sọ fún mi pé tó ń bá sọ àṣírí ń fọkàn ẹni ò kọ́kọ́ fi bú òun lọ́la. wọn máa ń sọ nǹkan báyìí ju bíbá bàbá ti sọ jù báyìí nígbà tí inú bá ti bí wọn gbogbo ẹ̀ ni wọ́n fi sọ̀rọ̀. it's not a reliable husband. ọkùnrin tí ò bá ṣe kí ni o tí ò bá wà reliable tí ò bá wà ṣe kí ni o tí ò bá wà approachable is not a complete father. ẹ̀yin bàbá mo fẹ́ ká ronú wa wò ní àṣálẹ́ yìí pẹ̀lú gbogbo tá a ti dárúkọ yẹn ṣé bàbá tó pé ni mí àbí bàbá tí ò pé ṣé ìyàwó mi àtàwọn ọmọ mi ṣé wọ́n jẹ́ ẹni alábàásọ̀rọ̀ mi. ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ọmọ ò lè bá sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì aya ò lè bá sọ̀rọ̀. ọkùnrin mi ò tiẹ̀ lẹ́nu tó bẹ̀rù. they are not approachable kì í ṣe nǹkan tó dáa all this college gbogbo àwọn àmúyẹ yìí òun la fi ṣe kí ni o la fi ń jẹ́ bàbá tó pé bàbá kan lárúkọ fún wa nínú ìwé second king yẹn ọmọ ẹ̀ wá bá pé orí ń fọ́ mi o tó yẹ kó ṣe kí ni tó yẹ kó wọ́ ọmọ ẹ̀ mọ́ra ó sọ fún àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ àwọn oní ẹlọgbẹ báyẹ̀. Is that the kind of father that you are? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi bá ní bàbá mi táwọn ọmọ bá lọ bá àwọn ọmọ gan ìbẹ̀rù gún òní lè lọ bá wọn màmá náà máa lọ wá bá ìbẹ̀rù oníjẹ́ ọkùnrin mọ̀ pé bàbá wọn ò kúkú ní fílẹ̀ bó ní gan kò ní fáwọn you know our daddy now he doesn't give he's not there for us he doesn't even know anything about our life but tó bá ṣètà ni àwọn èèyàn á rí wọn a máa gbé mọ́tò ńlá dẹ̀ndẹ̀dẹ̀ káàkiri àwọn èèyàn ní èèyàn ló ń lọ yẹn ṣùgbọ́n wọn wúlò nínú ilé. wọn wúlò rárá ohun tí à ń pè ní ọkùnrin kì í ṣe pé kájí agbára láti bímọ. níjẹ́ kó lágbára láti gòkè kó gùn kan kó máa làágùn lórí bí kò ṣe ìgboyà láti tọ́ ọmọ bí kò ṣe ìgboyà láti kí ni o to provide for the family. ìgbà tẹ́lòmíì bá fẹ́ ṣèṣe ọkùnrin máa fẹ́ ríyàwó wọn fẹ́ ṣe nǹkan tọkùnrin àtobìnrin ṣe ìgbà yẹn lọ́kọ́ ọmọ pẹ́ mi lọ lórí ilé ibi tó ti jẹ́ bàbá nìyẹn bí ó ti jó lórí nìyẹn ó bá ti sọ̀kalẹ̀ tán kò wúlò mọ́. ohun tá à ń pè ní ọkùnrin kì í ṣe pé ká bímọ kì í ṣe pé mo ní agbára láti lè satisfy obìnrin ṣùgbọ́n for you to have the courage to raise your children for you to have the courage to provide for your household that is what we call a complete father. àtìgbéyàwó ò tẹ́jọ́ owó ọbẹ̀ ló ṣòro ṣùgbọ́n àwọn bàbá kan tá a ní láyé ìsìn gan wọn ti ẹ̀ lójú tì wọn ni àtọwọ́ ọbẹ̀ àti kí lorúkọ ẹ̀ wọn ti ẹ̀ fẹ́ gbọ́ wọn fẹ́ kọrin yẹn wọn fẹ́ gbọ́ ní táyé ń sọ fún àtàwọn bá ti ń dán tán ti wà òkè tán rí wọn nígboro but this is not a complete father. A complete father must love his household. Must love his household. Ó gbọ́dọ̀ kó ogun ọmọra àti sọ. Complete father ni ó mọ̀ bú ní àbúrò ọkọ àti ìyàwó ni ó mọ̀ bú ní àwọn àbúrò ọkọ ni ó mọ̀ useless ìyàwó ẹ̀ lójú ẹ̀ làwọn aráalé ọkọ òun náà kó ti ìyàwó ẹ̀ lójú ẹ̀ ni ó mọ̀ wò bọ̀ he is not a complete father he is not a bímọ sílẹ̀ àwọn kan dẹ̀ wá from nowhere wọ́n dẹ̀ mọ̀ lẹ́sì ìyàwó ẹ̀ lójú ẹ̀ ó dẹ̀ lè sọ̀rọ̀. ẹ ṣe sista Joy Akínọlá ẹ ṣe o èkán mọ́tò bá fi sí orí wọ́n ní a father must be faithful kẹ́yìn bá ṣe sọ must be available kẹ́yìn bá ṣe sọ must be teachable FAT must be helpful must be an encourager and must be a reliable father. ìtumọ̀ ẹ ṣe máa ìtumọ̀ bàbá nìyẹn o kí Ọlọ́run kó ṣe kí ni o kí ó ràn wá lọ́wọ́ ní àṣálẹ́ yìí ẹ ṣe olóòtú. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù gbogbo ẹ̀yin tẹ́ wà nílé mo lérò pé ẹ ti gbádùn Ọlọ́run nínú ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí lónìí ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin bá mi ẹ má bínú ọ̀rọ̀ ló kàn yín lálẹ́ tá a bá sì ní àmọ́ fi sẹ́nu ó yẹ ká jọ mọ́ sí fúnra wa láwẹ́láwẹ́ àwa ò gbọ́n o kì í ṣe pé a gbọ́n tán kì í ṣe pé a ti débẹ̀ ṣùgbọ́n tí òye yé wa ibẹ̀ la ti ń bá ń sọ̀rọ̀ nínú ìwé mímọ́ wípé bàbá ẹni tó jẹ́ bàbá tó pé
ó gbọ́dọ̀ pé ní gbogbo ibi tá a ti sọ yìí mo sì mọ̀ yín pé Ọlọ́run á sọ wá di pípé lórúkọ Jésù. Gbogbo bàbá tí ò pé náà bóyá ẹ̀mọ̀ ni ò jẹ́ pé ẹ̀ṣẹ̀ ò sínú tẹ́yìn ò bá mọ̀ ṣùgbọ́n ẹ bá ti gbọ́rọ̀ sí tí ẹ̀mí lálẹ́ ẹ ti mọ bí tẹ́ ẹ ti pé náà nìyẹn. Wọ́n ní kẹ́ ẹ wà helpful, wọ́n ní kẹ́ ẹ wà reliable, wọ́n ní kẹ́ ẹ support, kẹ́ ẹ jẹ́ encourager, kẹ́ ẹ encourage family yín. Àwọn characteristics of complete father ní ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ bá mọ̀ ṣùgbọ́n ẹ tó ti gbọ́ lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí ẹ̀rí kí ẹ̀bí mọ́ bá pọ̀ jù lórí ọrùn yín. Ọ̀rọ̀ sí tí ẹ̀mí tó ti sọ tiẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ lálẹ́ yìí kò ní dá yín lẹ́bi lórúkọ Jésù. Ẹ̀yin bàbá tẹ́ ẹ wà nílé ẹ dákun ẹ má bínú o mò ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Àwọn ìyàwó yín ìṣẹ́rú ẹ̀rí wọ́n ń ṣe ẹrú omi àti ẹ̀jẹ̀ nǹkan tó yẹ kéèyàn ná ní lóbìnrin understand ní tó yẹ kéèyàn gbẹ́jọ́ àbẹ̀jẹ́ gbogbo oríkì tó dáná fún obìnrin. Don't enslave your wife. Carry your wife along with your life journey. Embrace the good thing that God has given unto you. Don't abuse your wife or your children. A lot of fathers outside there, bàbá tí ń bọ́ ọmọ ẹ̀ sùn, he's not a good father. Bàbá tí ń bọ́ ọmọ ṣépè, he's not a good father. Bàbá tí ò ráyè ilé is not a good father. Paríparí ẹ̀ ó gbọ́dọ̀ mú sí kí ni o mú ọmọ ọ̀nà Ọlọ́run. Mú ọmọ ọ̀nà Ọlọ́run. Ìwé Joshua yẹn sọ àtẹ̀mí àti ilé mi Olúwa là ó mọ̀ ọ́ sìn. Bàbá tí ò mọ Ọlọ́run bó nílé rẹ̀ ó ṣe mọ Ọlọ́run. Bí n tẹ́ bá mọ̀ what you don't have you can't give. It's only what you have you can give. Direct your children, your family, take them back to God. Àwọn kan sì wà wọ́n mọ Ọlọ́run, wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń sàndá mẹ́wàá ṣùgbọ́n wọn wúlò nulẹ̀. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ má enslave ìyàwó yín. Olùrànlọ́wọ́ làwọn bàbá, helpmate níyàwó yín jẹ́. Ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ rìnrìn àjò ayé yín. Gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí lálẹ́ ilé gbogbo wa ò ní dàrú lórúkọ Jésù o. Lórúkọ Jésù ẹ̀yin bàbá orílẹ̀ jẹ́ ò ní di ìrù lórúkọ Jésù. Ìtẹ̀yàn fi ń jẹ́ bàbá kò ní bọ́ sọnù lọ́wọ́ yín. Tó bá ti bọ́ sọnù lọ́wọ́ yín ẹ̀mí mọ́ kó dá padà fún yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń gbọ́ wa lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé lórúkọ Jésù adé bàbá kò ní ṣí lórí yín o. Lórúkọ Jésù mo ní tó ń pè ní adé kò ní ṣí lórí yín. It is well with you. Bàbá ẹ bá ń kí àwọn tó wà nílé kẹ bá ń dágbére fún wọn kẹ bá ń gbàdúrà fáwọn bàbá nílé. Ẹ ṣé tẹ́ tó gbọ́ wa ní àṣálẹ́ yìí Ọlọ́run á ṣe kí ni a máa bùkún fún yín. Ẹ̀yin yín bàbá wa àtẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn bàbá wa ẹ jẹ́ ká gbàdúrà kẹ̀dẹ̀ mọ́ ṣe àmín. Ọlọ́run agbára èyí tí màá fi jẹ́ orí lórúkọ Jésù a máa fẹ̀yìn bàbá wa. Àmín Jésù. Mo ní agbára àti oore ọ̀fẹ́. Bíbélì sọ̀nà ó ní àwọn Máṣà ó ní wọ́n jẹ́ olórí ìdílé wọn. Wọ́n jẹ́ jagunjagun. Wọ́n jẹ́ okun àti agbára ìdílé wọn. Ẹ̀yin bàbá ibikíbi tẹ́ bá wà agbára àti okun èyí tẹ́ fi lè di atukọ̀ ìdílé yín orúkọ Jésù á fi fún yín. Àmín Jésù. Mo ní kọ́lọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín. Àmín Jésù. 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 Láti jẹ́ ọkùnrin tó le ní kì í ṣe nǹkan yẹpẹrẹ ni ṣùgbọ́n téèyàn bá ní Ọlọ́run God will make it to be more easy for you. Yes. Mo ní oore ọ̀fẹ́ èyí tẹ́bi jẹ́ bàbá tó wà faithful oore ọ̀fẹ́ èyí tẹ́bi jẹ́ bàbá tó wà available oore ọ̀fẹ́ èyí tẹ́bi jẹ́ bàbá tó wà teachable oore ọ̀fẹ́ èyí tẹ́bi jẹ́ bàbá tó wà helpful oore ọ̀fẹ́ tẹ́bi jẹ́ encourager oore ọ̀fẹ́ tẹ́bi wà reliable nínú ìdílé oníkọ́lá kó yọ̀ǹda fún mi. Àmín Jésù. Oníkọ́lá kó yọ̀ǹda fún mi. Àmín Jésù. Ìwọ tó bá ń gbọ́ mi ní àṣálẹ́ yìí ni tó bóyá o ní nǹkan tí wàá fi jẹ́ orí ni mo ní kí ọ̀sẹ̀ yìí tó parí ẹ jẹ́ kí n sọ fún yín òrùn tó wà ní òkè ó yẹ kí ni o ó ta sọ́gbẹ́ ni mo lọ bẹ́ẹ̀ kò sí kan tó lè ṣẹlẹ̀ o mo ní kí ọ̀sẹ̀ yìí tó parí mo ní kí ọdún tó parí ni Ọlọ́run á yọ̀ǹda fún mi. Àmín Jésù. owó ni mi ò ní lọ́wọ́ tí ìyàwó mi fi ń lalẹ̀ fún mi mo ní Ọlọ́run á pèsè owó fún mi. Àmín Jésù. iṣẹ́ ni mi ò ní lọ́wọ́ òní ò jẹ́ kí n ráyè lẹ́nu sọ mo ní Ọlọ́run á fún ẹ níṣẹ́. Àmín Jésù. ibikíbi tó bá wà ìwọ bàbá mo ní kó máa gba àṣẹ orí. Àmín Jésù. máa gba àṣẹ orí. Àmín. máa gba àṣẹ orí. Àmín. máa gba àṣẹ orí. Àmín. wọ́n ní mi tó bá ti fi ń jẹ́ orí wọn aṣe kí ni a kì í fi tẹ ilẹ̀ mo ní ìwọ bàbá tó ti sọ ẹ́ di ìrù mo ní kó máa dá orí padà. Àmín Jésù. mo ní kó máa gba àṣẹ orí. Àmín Jésù. mo ní kó máa gba àṣẹ orí. Àmín Jésù. ìwọ bàbá tó ń gbọ́ mi tó ń sunkún tó ti gbọ́ ọ̀rọ̀ yìí tó ní
ibi tí mo kù sí leléyìí mo ní oore ọ̀fẹ́ èyí tí wàá fi padà láti jẹ́ bàbá tó pé Ọlọ́run á fi fún mi. Àmín Jésù. Mo ní Ọlọ́run á fi fún mi. Àmín Jésù. Ìwọ obìnrin náà tó dẹ̀ ń sunkún Bíbélì ni ó ní when two of you agree on earth kí ló máa ṣe. Establish ni ìwọ obìnrin tó dẹ̀ ń sunkún pé ọkọ mi ò bá dẹ̀ pé o ìwọ ọmọ tó dẹ̀ ń gbọ́ tó dẹ̀ àbámọ̀ ò bá dẹ̀ pé o mo ní àṣálẹ́ yìí bó ṣe ń gbàdúrà yìí mo ní Ọlọ́run á sọ ọbẹ̀ ìdí pípé. Àmín Jésù. Ọlọ́run á sọ ọkọ ìdí pípé. Àmín Jésù. látòní ò ní sunkún mọ́. Àmín Jésù. mo ní ìwọ ọmọ látòní ò ní sunkún mọ́. Àmín Jésù. tí bàbá ò bá dá ọmọ ṣe kí ni ọmọ ń di dáadáa ní. mo ní ọmọ tó ti di dáadáa wàá dé ọmọ Samuel. Àmín Jésù. mo ní wàá dé ọmọ bíi ti Samuel. Àmín. wàá dé ọmọ bí àwọn ọmọ Àṣà. Àmín. ní orúkọ Jésù. Àmín. mo ní ìwọ obìnrin ni tó ti sú ni you're on the verge of breaking down of yàrá sọ́lẹ̀ kan yẹn wọ́n ní kí ní ìwúrí nígbà tọkùnrin Yorùbá lè kan ṣe kí lọkùnrin yẹn tó ń ṣe ní ìdílé obìnrin yẹn ṣe kí ni o á gbà síta ní kó máa lọ ìwọ obìnrin tó ti wà ní ìkórìtà láti ilé ọkọ rẹ bọ́ta torí pé kò wúlọ̀ mo ní àṣẹ ìrọ̀rùn àṣẹ orí mo ní kó máa wọn ní ìdílé náà. Àmín Jésù. mo ní àṣẹ ìrọ̀rùn àṣẹ orí jẹ́ kó máa wọn ní ìdílé náà. Àmín Jésù. ẹ máa gba ìṣẹ́gun. Àmín. ẹ máa gba ìṣẹ́gun. Àmín. ẹ máa gba ìṣẹ́gun. Àmín. I said you shall have a testimony. Amen. You Father under this voice you shall have a testimony. Amen. In the mighty name of Jesus. Amen. Thank you Heavenly Father. Thank you Jesus. Thank you Jesus Christ. Thank you Lord. In Jesus mighty name we pray. Amen. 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 In Jesus name. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa ẹ̀yin ẹ̀gbọ́n wa àtàbúrò wa tẹ́ faradà fún wa lórí ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí ẹ̀yin tẹ́ ráyè bá wa ṣí ẹ prógrámù ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí Ọlọ́run á tún ilé àti ọ̀nà gbogbo wa ṣe lórúkọ Jésù àtẹ̀mí àti ẹ̀yin ilé gbogbo wa ò ní dàrú lórúkọ Jésù ilé tó ti dàrú Ọlọ́run á bá wa tún tò lórúkọ Jésù ilé tí ò láyọ̀ ayọ̀ Ọlọ́run á wọbẹ̀ lọ lórúkọ Jésù ẹ ṣe ń tẹ́ faradà fún ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí náà ló tún dé sétí yín ní dédé àsìkò yìí ẹ̀rí lọ́jọ́jọ́ Friday ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí máa ń jáde àwọn program tá a ti ṣe tẹ́lẹ̀ ó ti wà lórí YouTube ẹ lè lọ gbọ́ lórí YouTube ẹ̀yẹn ṣáà click lórí Kenny aya Olútìmẹ́yìn Kenny Olúwatìmẹ́yìn ẹ ra àwọn program wa níbẹ̀ by the special grace of God gbogbo àwọn tá a dẹ̀ ń ṣe fún eré orí ìtàgé tá à ń ṣe fún fíìmù lórí Homes Matter náà gbogbo ẹ wà lórí YouTube ẹ lè lọ máa wò níbẹ̀ ẹ ráàyè tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ ẹ pè wá inbox wa ẹni tẹ́ bá ní testimony ẹ lọ fi síbẹ̀ sórí page wa tá a bá rí mẹ́sẹ̀gì yẹn a ó kà á a ó dẹ̀ get back sí the Lord will bless you kì í ṣe pé a tó tán àjọra wa lójú àti ìdébẹ̀ ṣùgbọ́n àwa náà ń lépa ká lè débẹ̀ ni àsọ yípa wa nìdílé wa dáa jù lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé wíwá à ń gbìyànjú pé àdẹ̀mọ̀ yìí pé a ó débẹ̀ lórúkọ Jésù gbogbo etí tó ń gbọ́ mi ilé gbogbo yín ò ní dàrú kò ní jù báyìí lọ lálẹ́ yìí a ó tún pàdé wa lágbára Ọlọ́run bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn láńdédé aago 8 ní UK time láago 9 ní Nigeria time aago 3 tàbí aago 2 ní ṣe US time the Lord will really bless you ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé wípé àjò nílé ayé yìí o bá a bá ti pẹ́ láyé tó a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ àjò ní gbogbo wa wà láyé àtìpó àti àlejò la jẹ́ nínú ayé yìí ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run ẹ bá ń kọrin yẹn. Àtìpó àti àlejò ní a jẹ́ láyé lọ́jọ́ kan ni bàbá mi lókè ránṣẹ́ pè mí pé ọmọ darí wálé o kò wá jíyìn fún mi bó ti ṣe lò ayé rẹ̀ kò wá jíyìn fún mi bó ti ṣe lò ayé rẹ̀ gbogbo wa la ó jíyìn bá ṣe lò ayé wa fún Ọlọ́run ẹ jẹ́ a máa rántí kí ló fẹ́ jíyìn kí lèmi náà fẹ́ jíyìn Ọlọ́run á ràn wá lọ́wọ́ Homes Matter náà la fi parí ẹ̀ the Lord will bless you. Thank you. We love you. We appreciate you. God bless you. Happy weekend and Merry Christmas in advance. So the Lord will bless you. Amen. Bye. Hello, mommy.
Hello, daughter. How are you? I'm fine, mommy. How are you, too? I'm fine. So cold. Oh, I can see you look so cold. How are you today? I'm fine, but it's really, really cold, I'm honestly. sorry. You just have to be. There's nothing we can do about it. Okay, mommy, I love your hair. It's so beautiful. Thank you, daughter. Mommy, you're looking so young every day. Wow. Thank you. You're welcome, mommy. Thank you. So what are you doing on your phone? I'm just checking some messages. And I want to reply them back. That's what I'm doing. Okay. I love your dress. Wow, thank you. It's beautiful. Mom, Yes, darling. there's this person I would like to introduce to you. That's lovely. My Good. friend. Your friend. Yes, Mom. Wow. Yeah. Tell me more about your friend then. Okay. Well, this person is someone I would like to spend the rest of my life with. Wow. Yes, Mom. That's a good news. That's a good news. That's a good news. I've been expecting that before. Yes, Mom. That's good. Thank you, Mommy. You're welcome. Yeah, we graduated from the same school. Good. Yeah. What does Olushola do for a living? Well, Mom, we're still trusting God for a good job. And I believe the Lord will give him a good job, Mom. Trusting God Yes, Mommy. for a good job. Yes, Mom. So, are you telling me you are trusting God? Are you telling me he doesn't have anything doing at the moment? Mommy, So- we're trusting God. Can you let me talk? Okay, Mommy. I know you are trusting God. Somebody that cannot feed himself, talk less, he will feed you. Are you telling me you are bringing an handicap to this family? You telling me you are bringing a liability to this family again? When you know we have nobody, I expect you to go out there and bring a successful man into this family. I expect you to bring a very great and productive man into this family. You know we don't have anybody. I spend a lot on you. And you are telling me now, after I spend all I have on you, you are telling me now your husband is still trusting in God. Hey. Oh my God. Irú ọmọ wo lélẹ̀ gan-an? Ṣé mi mọ bí ẹ ṣá? Àbọ̀pàrọ̀ ẹ lọ hospital mọ́ mi lọ́wọ́ ni. What do you know? How old are you? I'm your mother. I'm your mímọ́ bí ẹ. Mommy, why are you Yes. so concerned about material things? Can't you Material just things. put the spiritual things into consideration as well? Spiritual. Mommy, Spiritual. spiritual things controls the physical things. Mo Mommy, gbé. please. Spiritual. Please, Kí ló mọ̀ tó Mommy. ń jẹ́ spiritual? Do you know what spiritual mean? Don't you know they will first see the physical thing before they see the spiritual thing? If you are not dressed well, which husband will see your spiritual dress? Can anybody see your spiritual dress? I'm talking about your physical something. You have to be okay physically before you be talking about spiritually. Kí ló ń try láti kí ló ń gbé ṣeré ìwọ ọmọdé yìí? Huh? Your presence needs to be alright before you can be able to think about the future. Come on, think, ronú ẹ wò. Search for somebody that has future Mom, and present. Mom. Yes, daughter. He has a very good and a bright future. Shut up your mouth. What do you know about future? When there is no present, can future exist without present? Eh? Can future exist without present? Don't you know that your present is the most important thing? The present will talk about the future. Mommy, Yes, fearing. He God loves God and he loves me. is God's friend. Is that what I'm telling you? Show of gbọ́rọ̀ ni. Is God friendly. God friendly will bring you, will put food on your table. God friendly will give you money. God friendly will clothe you. Ronú ẹ wò. Ìwọ nìkan ni mo bí mo kó bá mi wọ́n mọ yìí. Jẹ́ kí àwọn ọ̀rẹ́ mi jẹ́ ká jogún bí àwọn ọmọ gbé ẹ̀kọ́
It's okay, mommy. It's alright, mommy. But mommy, you know I deserve to be happy. Please. You know, madam, but happiness. I'm not happy you are saying you deserve to be happy. I know you deserve to be happy. But you need to make me happy as well. Okay. Make me happy. Okay, mom. Okay, it's okay, mom. Please, make me happy. Bring a successful man into this home. Please, don't let my friends be mocking me. Má jẹ́ wọ́n fi mí ṣe yẹ̀yẹ́, má jẹ́ yóò ṣe ẹlẹ́yà mi.